bákan náà àjẹbí ká máa kíra pé a kú ojúmọ́ ẹ níbi tí àbáwá tá a bá ti ń gbọ́ra wa ó yáwó lọ kó o kówó bọ̀ ó di woro sí woro ni ẹ ti mọ̀ pé ọ̀pá nǹkan mi ló máa ń di star ẹni tí kì í bá rìn káwọn ní kì í rà ká o tí ì máa gbọ́ àbí ṣówù ẹ̀ kí n fakọ sí ẹ jẹ́ máa gbọ́n lẹ̀ fúnra wa ló ní pépèpé ẹ̀yin ti wà lápá àti bẹ̀yẹn lọ́rùn jẹ́ pé kí ni ẹ máa fi tíìmù tó ní kọ̀ǹgbẹ́ ẹ bá ti wà ń gbọ́ wúbíà ọba lẹ́yìn ẹ̀yin ọlọ́kadà oníkórópè onímárúwá àtẹ̀yìn ti lé epo lọ́rùn ọwọ́ táwa iṣẹ́ rédíò ní ẹni òkè ẹ jẹ́ kọ́ mọ̀ pé làápá tó ṣe pé kí ni làápá tí báyìí á ti wà ń bí láti máa kà á fúnra wa ló ní pépèpé ó jẹ́ pé kí ni ọwọ́ táyà bákan náà ó jẹ́ pé ẹ̀wẹ̀ á ti ṣe nkẹ̀rẹ̀ síbí nílé àwùyé OSBC èyí tá a fi kalẹ̀ sí òkè baálẹ̀ ní àyè tó ṣògo wa ń bí láti mọ kàálẹ̀ fúnra wa èmi wá ń tẹyín tòótọ́ àmúlẹ̀ Faisal sport olú ọmọ sport Mr Múlẹ̀ ọba lamba torí pé jí má sùn báyìí èmi àti yín fàwùdá ẹ̀yìn tiwa tó jẹ́ pé kí n ọwọ́ táwa ẹsẹ̀ ó ti ṣúọ́jù ẹ̀ẹ́nì kọ́kú jẹ ẹ̀ẹ́nì máyán fóònù wọn ní tíǹtì òkú mọ́ yín lọ́wọ́ ẹ ti mọ̀ pé òní bákan náà òní tó jẹ́ pé kí ni ó jẹ́ ọjọ́ Jímọ̀ ṣéèbà ó jẹ́ pé ẹ̀wẹ̀ ọwọ́ táwa ẹsẹ̀ olóòtú ètò yìí Muyideen Adélékè tó jẹ́ pé kí ni mi ò ní wá yín tì torí pé bó ṣe ń lọ gẹ́lẹ́ làápá àti ìbàyí làwọn gan tẹ̀lé Ọmọ́táyọ̀ Adébọ́dún bàbá dáńkù ara wa àárọ̀ òní ó ti bá mi fà á anyway a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó dáa náà torí pé kí n ọwọ́ táwa ẹsẹ̀ láti jẹ́ pé kí n ṣògo wá ń bí kí n mú torí pé kí n àwọn ẹ̀ka ti Seed of Messiah International ó jẹ́ pé ẹ̀wẹ̀ sport college eléyìí wọ́n ní ṣẹ̀ǹgbọ́ ò tó bá ti di kí n ọjọ́ kìíní ẹ̀wẹ̀ ìyẹn ní oṣù tó ń bọ̀ lọ́hùn ó jẹ́ pé ẹ̀wẹ̀ wọ́n máa ṣe tíráyà ìyẹn fáwọn tó yẹ pé bọ́ọ̀lù àwẹ̀sẹ̀ká bá gan náà ń bẹ ní ara wọn tó jẹ́ pé kí n ọwọ́ táwa yìí wàá pín ní grammar school lọ́hùn wọ́n ti ṣe ká mọ̀ pé onípele méjì ní tó jẹ́ pé kí n ìpele under 15 àtàwọn tó yẹ pé ọdún ni wọn bá kan náà ó wà lábẹ́ ọdún mẹ́tàlá tó jẹ́ pé kí n ọwọ́ táwa ẹsẹ̀ wàá pín ní grammar school lọ́hùn tó jẹ́ pé kí n tó bá ti di ọjọ́ kìíní bá kan náà ìyẹn ní oṣù tó ń bọ̀ lọ́hùn September 1 ébà tíráyà ẹ̀fọ́n tẹ́ pé wọ́n ní ẹ̀bùn jẹ́ pé kí ni ẹ̀bùn bá a ṣe máa ń gbá bọ́ọ̀lù àfẹsẹ̀gbá làágbá àti ìbàyí ó ṣe wà ńlẹ̀ sí jẹ́ pé kí ni làágbá àti bẹ̀rẹ̀ lọ́rùn wọ́n á dẹ̀ máa tẹ́ pé kí ni wọ́n á dẹ̀ máa bára wọn ṣe ń bẹ̀ anyway jẹ́ pé kí ni ọwọ́ táwa ẹsẹ̀ ìyàwó kún mọ̀ pé tó bá ti di tó jẹ́ pé ẹ̀wẹ̀ tó bá ti di kí ni ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí ọjọ́ ìsinmi Sunday ébà qualifier ìyẹn fún ti kí ni jan tó jẹ́ pé ẹ̀wẹ̀ àwọn tẹ́ pé ó ń bẹ̀ jẹ́ pé kí ni wọ́n dẹ̀ pè bákan náà ìyẹn ní Áfíríkà ń bí jẹ́ pé kí ni làápá àti ìbàyí ìyàwó kún mọ̀ pé Nàìjíríà bákan náà tó jẹ́ pé ẹ̀wẹ̀ a wà ń bẹ̀ ìyẹn ti ń bí wa àwọn home base pẹ̀tẹ́ bí kí ni ọwọ́ táwa olùkọ́ni wọn lọ Salisu Yusuf tó jẹ́ pé ẹ̀wẹ̀ ó ti wá gbọ́nlẹ̀ pé ní tó jẹ́ pé kí ni tó bá ti di ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí àtàwọn àti Ghana ébà àjọmọ́ bára wa fà ó wá ní tiẹ̀ ń gbọ́ o àwọn tẹ́ pé kí ni mo dẹ̀ fẹ́ ká ìbákan náà àwọn gan ìwọ̀n á dẹ̀ máa kó torí pé kí ni ìyẹn tá a gbọ́ ni pé ní òní ìbákan náà ló jẹ́ pé ẹ̀wẹ̀ wọ́n dẹ̀ máa kó ìnáyẹn jẹ́ tẹ́ pé kí ni wọ́n dẹ̀ máa fò gẹ̀rẹ̀ ìgbòdo èdè Ghana lọ́hùn ó jẹ́ pé ẹ̀wẹ̀ ọwọ́ táyà bákan náà àtòrí amúnímbẹ̀ láti rí kí ni Adéyínká tó jẹ́ pé kí ni èlé bákan náà ara wọn ló wà ibi bákan náà làwọn tún rí Ọlọ́run lékè òjò Báńkọ́lé wà ń bẹ̀ ìyẹn Báńkọ́lé Káyọ̀dé làágbá àti bẹ̀rẹ̀ lọ́hùn ó wá kà wọ́n sílẹ̀ pé àwọn ilé bákan náà gẹ́gẹ́ bí àwọn tẹ́ pé kí ni wọ́n jẹ́ dìfẹ́ndà ìyẹn Tọ́pẹ́ Olúṣèṣì Kẹ́sì Èyínáyà bákan náà ẹ̀wẹ̀ Ìròbẹ̀dúrù wà ń bẹ̀ Sọ́ní Faisal tó sì wà ń bẹ̀ bákan náà tó sì yẹn tó jẹ́ pé ẹ̀wẹ̀ Adébìtẹ́ tó sì Tẹ́ḿpù Èmékayì Ìsáàlì àtọ́wọ̀n àti kí ni Gbadébọ̀ Samson tó jẹ́ pé kí ni àwọn tá a mọ̀ sẹ́ pé wọ́n lè pè bákan náà lọ́wọ́ àárín ọwọ́ táwa ẹsẹ̀
Morris Chukwu wà ń bẹ̀ Hafiz Nasiru Bello Túndé Jamaka Madu Joseph Ọ̀nàjà wà ń bẹ̀ Toliki Firago bákan náà òun náà wà ń bẹ̀ sẹ́pẹ́wẹ̀ ọwọ́ tàwa ẹsẹ̀ bàbá wa sọ pé kí ni àwọn tẹ́ kí wọ́n jẹ́ àtàkàsì bákan náà làápá àti bẹ̀rẹ̀ lọ́rùn tó jẹ́ pé kí ni Salisu Yusuf tó dẹ̀ kálẹ̀ ibẹ̀ àti rí Andy Okpe tó jẹ́ pé Chijioke Akuneto òun náà wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ̀wẹ̀ ọwọ́ tàwa ẹsẹ̀ Osi Martin Ọ̀bákà Sodiq òun náà wà ń bẹ̀ àtọ́n àti Nwobodo Obina tó jẹ́ pé kí ni ọwọ́ táwa àwọn iléeṣẹ́ ìrètí wà pé lónìí òní wọ́n dẹ̀ máa kó ní Nàìjíríà bí gbogbo èdè Ghana lọ́rùn tó jẹ́ pé kí ni wọ́n wá ní tẹ̀ ń gbọ́ àwọn ilé ìbákan náà tó jẹ́ pé kí ni ẹ̀rọ kùmọ̀ kí wọ́n pọ̀ tó jẹ́ kí wọ́n dẹ̀ káàbù ìyẹn sí Àbújá lọ́rùn àmọ́ olùkọ́ni bákan náà ìyẹn ní abẹ́lé ń bí Salisu Yusuf ó wá ní tẹ̀ ń gbọ́ àwọn iléeṣẹ́ bóun tó ka orúkọ wọn lẹ̀ ó ní pó le gan ó ní àmọ́ àwọn tẹ́ pé kí ni òun dẹ̀ kà yìí ó jẹ́ pé ẹ̀wẹ̀ ìgbàgbọ́ òun tó jẹ́ pé kí ni ó wà nù wọn pé a dẹ̀ máa na orílẹ̀-èdè Ghana ọwọ́ táwa ẹsẹ̀ ó ṣe wà ńlẹ̀ sí ìyẹn ní kí ni Super Eagles ti ń bí Ọlásbọ̀d mo ti kàálẹ̀ fúnra wa ẹ̀yìn tiwa tó jẹ́ pé kí ni làápá àti bẹ̀yìn lọ́rùn ẹ̀ ti fẹ́ tí mo lóní kọ̀ǹgbẹ́ ọwọ́ táwa bákan náà tó jẹ́ pé kí ni Nàìjíríà bákan náà mo wà lórí pé kí ni àwọn sọ̀rọ̀ pé tó bá ti di ó jẹ́ pé ẹ̀wẹ̀ Monday tó ń bọ̀ lọ́rùn ìrètí wà pé àjọ LMC ọwọ́ táwa ẹsẹ̀ tó jẹ́ pé kí ni wọ́n á dẹ̀ máa káàkiri ó jẹ́ pé ẹ̀wẹ̀ àwọn tíìmù tẹ́ pé kí ni ní sáà tó ń bọ̀ lọ́rùn NPFL wọ́n á dẹ̀ máa play ẹ̀ wọ́n níṣẹ́ ń gbọ́ stadium wọn tó jẹ́ pé kí ni àti Monday tó ń bọ̀ lọ́rùn àwọn á dàbí kí ni làápàṣẹ bákan náà wọ́n á dẹ̀ tó jẹ́ pé wọ́n á máa lọ síbẹ̀ pé ẹgbẹ́ náà ẹ̀wẹ̀ kí ni nǹkan tẹ́ pé dẹ̀wà tẹ́ pé kí ni stadium yín lọ́rùn tó dẹ̀ káàtó tó jẹ́ pé ẹ̀wẹ̀ NPFL ọwọ́ táwa ẹsẹ̀ ní sáà tó ń bọ̀ lọ́rùn ìjẹ́pẹ́ ní stadium yín ọwọ́ táwa ẹsẹ̀ ṣe NPFL tó jẹ́ pé kí ni ṣe ẹ̀ẹ́dẹ̀ máa play ẹ̀ bákan náà bẹ́ẹ̀ tó jẹ́ pé kí ni èyí àwọn tíìmù ni wọ́n ti wá múra lẹ̀ pé tó jẹ́ pé kí ni àtìmọ́lẹ̀ tó ń bọ̀ lọ́hùn wọ́n á dẹ̀ máa retí pé àwọn àjọ LMC wọ́n á dẹ̀ máa inspect stadium wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó jẹ́ pé kí ni àjọ LMC wọ́n wá ní sẹ̀ ń gbọ́ ẹ̀yìn tó bá yẹ pé tó jẹ́ pé kí ni stadium ẹ̀ tí ò bá ti káàtó láti máa host NPFL àti home tó jẹ́ pé kí ni àti ìwé ìbákan náà wọ́n ní lọ́wọ́ kan náà tó jẹ́ pé kí ni wọ́n dẹ̀ máa gbé wọn kúrò nílé wọn bẹ́ẹ̀ ọwọ́ táwa ẹ̀sẹ̀ ilé ibòmíì ni wọ́n á ti máa play ń bẹ́ẹ̀ anyway torí pé kí n àti bẹ̀rẹ̀ lọ́rùn àná yìí ti jẹ́ pé ẹ̀wẹ̀ ikọ̀ ti Remo Stars ni wọ́n kéde pé Ọlálékan Adam ti jẹ́ pé ẹ̀wẹ̀ ní sáà tó lọ yìí Lobby Stars ibẹ̀ gan lọmọkùnrin wà wọ́n wá ní tiẹ̀ ń gbọ́ ọwọ́ táwa ẹ̀sẹ̀ Ọlálékan Adam tó jẹ́ pé kí n ní sáà tó lọ bákan náà ní sáà tó lọ ó ní 3 goals 7 assists ìyẹn fọ́kọ̀tì Lobby Stars lọ́rùn ní Makurdi tó jẹ́ pé kí n àná yìí ní àwọn Remo Stars wọ́n bá kéde ẹ̀ pé àwọn tẹ̀tọ́rí pé kí n gbogbo àdéhùn bákan náà kódà gan ẹni tá a mọ̀ sí medical ẹni jẹ́ máa ń ṣe àbí ní NPFL ń bí wọ́n ń ṣe medical ń bẹ̀ ó ti ṣe medical wọ́n ti hàn véyẹ̀ pé àwọn ti rà á ìyẹn Adam Ọlámilékan àtúnkọ́ sí Lobby Stars lọ́rùn ní Makurdi bákan náà ẹ̀wẹ̀ jẹ́ pé kí n ọwọ́ táwa àgbọ̀wọ̀yìn ìyẹn fúkọ̀ tí ó jẹ́ pé kí n ó dẹ̀ play bákan náà ìyẹn fúkọ̀ tí Sunshine Stars ìyẹn Mutiu tẹ́ pé Dáúdà Mutiu ọwọ́ táwa ikọ̀ ti Rivers àtàwọn àti kí n ikọ̀ ti Ẹ̀yìnbà ni wọ́n sọ pé ọmọkùnrin bákan náà ní sáà tó ń bọ̀ lọ́rùn wọ́n pé kí n àwọn fẹ́ rà á àmọ́ ó jẹ́ pé ẹ̀wẹ̀ Sunshine Stars wọ́n ní ṣẹ̀ ń gbọ́ ọmọkùnrin bákan náà jẹ́ pé Dáúdà Mutiu wọ́n ní pẹ́wẹ̀ èyí táwọn bá mọ̀ báyìí tó jẹ́ pẹ́wẹ̀ àwọn tó jẹ́ pé kí ni wọ́n máa ṣe pé Dáúdà Mutiu ní pèsè àwọn fẹ́ kí ó dẹ̀ dúró síbẹ̀ torí pé kí ni Dáúdà Mutiu ní pé iṣẹ́ tó tẹ̀ ń ṣe bákan náà nínú kọtí Sunshine Stars lọ́hùn wọ́n ní pé lè zẹ̀ nígbà pé ní sáà tó ń bọ̀ lọ́rùn á tún wúlò fáwọn fi wípé fún díẹ̀ yìí kò jọ bí ẹni pé àwọn dẹ̀ máa tà tó torí pé kí n déédéé àwọn tíìmù lọ́hùn ìyẹn ní NPFL ń bí ní láwọn fẹ́ rà á ọwọ́ tayọ̀ bákan náà tó jẹ́ pé ẹ̀wẹ̀ ó dẹ̀ ṣe ń lọ lẹ́yìn apá àti bẹ̀rẹ̀ lọ́hùn ìyẹn ní Nàìjíríà ń bí ló ní pépèpè àti kà á fúnra wa torí pé kí n làápá àti ìbàyẹn
ṣe torí pé lánàá àná yìí sẹ̀ máa ń sọ̀rọ̀ pé ó jẹ́ pé kí n group stage lọ́rùn ìyẹn fún ti Champions League ó mọ̀ pé àná àdéhùn mọ̀ pé àná nǹkan bákan náà ó jẹ́ pé kí n wọ́n dẹ̀ máa ṣe torí pé èdè àwọn tíìmù lọ́rùn ó jẹ́ pé kí wọ́n dẹ̀ qualify ìyẹn fún UEFA Champions League ní sáà tó ń bọ̀ lọ́rùn wọ́n wá tí ń wò pé ẹ̀ẹ́pọ́n náà wẹ̀ ikọ̀ wo gan wọ́n dẹ̀ máa pín mọ́ àwọn ó jẹ́ pé kí ọwọ́ tàwa ìlànà wọ́n bá dẹ̀ gbọ́n lẹ̀ pé láti group A ń bẹ̀ ikọ̀ ti Ajax Liverpool Napoli àti kí ikọ̀ Rangers tó jẹ́ pé ẹ̀wẹ̀ wọ́n á jọ máa mú nǹkan lẹ̀ fúnra wọn ní group B láti rí ikọ̀ ti Porto Atletico Madrid Leverkusen àti kí ikọ̀ ti Club Brugge group C bákan náà ikọ̀ ti Bayern Munich ikọ̀ ti Barcelona àwọn oní A2 mẹ́jọ-sí-méjì ẹ̀rántí àbí gbogbo Barca bákan náà ẹ̀wẹ̀ Inter wà ń bẹ̀ àti kí Victoria Pleasant group D àti rí kí ikọ̀ Frankfurt Tottenham Hotspur Sporting CP àti ikọ̀ ti Marseille group E bákan náà ikọ̀ ti Milan wà ń bẹ̀ ikọ̀ ti Chelsea tó jẹ́ pé kí ni Salzburg àti Dynamo Zagreb àpá àti bẹ̀yẹ lọ́rùn àjọ máa mú nǹkan fúnra wọn bẹ̀ tó jẹ́ pé kí ni ní group F ikọ̀ Madrid defending champion nìyẹn Leipzig wà ń bẹ̀ ikọ̀ Donetsk àti ikọ̀ ti Celtic group G bákan náà láti rí Man City ikọ̀ ti Sevilla Dortmund àti Copenhagen tó jẹ́ pé kí ni group H lọ́rùn ó ní ikọ̀ Paris wà Paris Saint-Germain ikọ̀ ti Juve Benfica àti kí ni ikọ̀ ti Maccabi Haifa ọwọ́ táwa ìsẹ́yìn ó ṣe wà tó jẹ́ pé kí ni ó ṣe wà ńlẹ̀ sí ní Champions League ló ní pépèpé àdéhùnkà tó jẹ́ pé kí ni làápá àti ìbàyí ẹ̀rọ kúnlọ̀ pé àwa gala máa ń kà á ó dẹ̀ máa ń yí ara wa àná ìbákan náà wọ́n bá tún kéde pé UEFA Men's player of the year award lẹ́ka ti UEFA lónìí kárí Benzema kárí Benzego òun gẹ́gẹ́ pé kí ni wọ́n dẹ̀ fún bákan tó jẹ́ pé kí ni ọwọ́ táwa ẹsẹ̀ ẹni tó wá fún ní coach tó jẹ́ pé kí ni ẹni tó fún ní coach of the year award ìyẹn ní kí ni ọdún ìbákan náà olùkọ́ni ìyẹn fúkọ̀ ti Madrid Carlo Ancelotti tó jẹ́ pé kí ni ọwọ́ táwa ẹ̀ ó wá ní jẹ̀ǹgbọ́ tó jẹ́ pé kí ni inú òun dùn pé àwọ́ọ̀dì ìbákan náà gbégbó ná fún ẹ̀rọ kò mọ̀ pé olùkọ́ni tó jẹ́ pé kí ni ó ti ń win Champions League pẹ̀lú ikọ̀ ti Milan ọwọ́ táwa ẹsẹ̀ ó tún win ní ẹ̀bákan náà fún kọ̀ tí màá jẹ́ pé làápá àti mẹ́lọ́n ó wá níjẹ̀ ń gbọ́ o ní sáà táwa yìí gan sáà táwa yìí Champions League yìí gbígbésẹ̀ ìyẹn tó wà ńlẹ̀ ikọ̀ Madrid tó jẹ́ pé kí ni àwọn ti dúró re pé ní sáà ìbákan náà àwọn tún máa win ní ẹ̀ anyway torí pé kí ni làápá àti mẹ́lọ́n ní Champions League ó ṣe wà ń bẹ̀ sí All-Last-Board ó tẹ̀ ti kà á fúnra wa àwọn kọlọ́run wọ́n wá níjẹ̀ ń gbọ́ gbọ́rúkọ tíìmù wọn wọ́n wá ní kí ni tíìmù yín wọ́n ní ṣé káwọn ò mọ̀ sọ ni wọ́n wá ní òkè anyway torí pé kí ni tó bá ti di òní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́rúkọ yín òní ìbákan náà orúkọ yín ìyẹn ní ojú fálọ̀ ojú fa Europa League ọjà Lámísì àwọn bíi ti Man U àwọn bíi ti Gunners òní nǹkan tẹ́lẹ̀ kí n aago 12 ọ̀sán òní ní Istanbul eba rọ̀ ń bẹ̀. ó jẹ́ pẹ́rẹ́ Europa League òní nǹkan bákan náà ni wọ́n dẹ̀ máa ṣe drum bẹ́ẹ̀ ó jẹ́ pé kí n pot 1 kòkò kínní ó ní kọ́mọ́ ìbákan náà ikọ̀ ti Man U àtàwọn àti ikọ̀ ti Arsenal wà fún ìdí èyí ní group stage àti Man U àti ikọ̀ ti Arsenal wọ́n lè torí pé kí n ọwọ́ táwa ẹsẹ̀ wọ́n lè pín wọn sínú group kan náà kẹ́ mọ́ rò pé ikọ̀ ti Arsenal àti ikọ̀ ti Man U bákan náà gbégbésẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ máa rí wọn ìyẹn ní the same group làápá àti bẹ̀rẹ̀ lọ́rùn ó jẹ́ pé kí n ó ṣe wà ń bẹ̀ sí ló ní pépèpé adẹ̀ ń kà á fúnra wa torí pé kí n ọwọ́ táwa ẹ̀ tó bá ti dín tó jẹ́ pẹ́wẹ̀ Monday tó ń bọ̀ lọ́rùn US Open tó jẹ́ pẹ́wẹ̀ ẹ̀ka tennis ọwọ́ táwa ẹsẹ̀ tó jẹ́ pé kí ni wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ ń bẹ̀ tó jẹ́ pé kí ọwọ́ ta ẹ̀ bákan náà tó jẹ́ pé qualifier tó jẹ́ pé qualifier ẹ̀ á dẹ̀ máa wáyé tó jẹ́ pé ẹ̀wẹ̀
àná èyí tó jẹ́ pé kí ni wọ́n dẹ̀ ṣe draw pé máa ṣe wọn bára wọn fà ń bẹ̀ tó jẹ́ pé kí Raducanu tẹ́ pé ẹ̀rọ kò mọ̀ pé ọwọ́ Raducanu lọ́hùn òun gan ní US Open lẹ́ẹ̀ka àti obìnrin tó jẹ́ pé kí ó dẹ̀ wà Raducanu àtòun àti Cornet ṣe pé kí wọ́n á jẹun bára wọn fà á ṣe pé Serena Williams àtòun àti Danka Kovinici wọ́n á jẹun bára wọn fà bákan náà ṣe pé kí n tá à ń gbọ́ ni pé Williams Serena Williams ṣe pé ẹ̀rọ kò mọ̀ pé ó ti ká mọ̀ pé àìpẹ́ àìjìnà tó jẹ́ pé ọ̀rẹ́ òun dẹ̀ máa rìtáyà lẹ́ka tennis ọwọ́ tayọ̀ bákan náà ẹ̀ka tọkùnrin bẹ̀ ṣe pé kí Novak Djokovic àtòun àti ọwọ́ dayọ̀ bákan náà Djokovic àtòun àti Cameron Norrie ébà tó jẹ́ pé kí wọ́n á jẹun bára wọn fà á tó jẹ́ pé ẹ̀wẹ̀ ọwọ́ dayọ̀ bákan náà Kayla Edmond àtòun àti Casper Ruud lápá àti Melon wọ́n á jẹun amúkọ́lẹ̀ fúnra wọn bákan náà tó jẹ́ pé kí Daniel Medvedev àtòun àti Stefan Kozolic ọwọ́ táwa ẹsẹ̀ tó jẹ́ pé kí wọ́n á jẹun bára wọn fà á lẹ́ẹ̀ka àti qualifier ìyẹn fún ti US Open bákan náà ẹ̀wẹ̀ tó jẹ́ pé kí Naomi Osaka àtòun àti Aiga Swiatek ébà ọwọ́ táyà bákan náà wọ́n á jẹun bára wọn fà ń bẹ̀ tó jẹ́ pé kí ni ó dẹ̀ ṣe wà tó jẹ́ pé ó dẹ̀ ṣe wà ńlẹ̀ sí làápá àti ìbàyí Ọlá Sport àdẹ̀ ń kà á fúnra wa lẹ́ẹ̀ka tẹ́yìn ẹ̀ka títí tennis tó jẹ́ pé kí ni Danielle Collins àtòun àti Jasmine Paolini ébà làápá àti Melon lẹ́ẹ̀ka àti US Open wọ́n á jẹun bára wọn fà á bára wọn mú nǹkan lẹ̀ tó jẹ́ pé kí ni ó dẹ̀ ṣe wà bákan náà lẹ́ẹ̀ka tennis Ọlá Sport àti kà á fúnra wa. torí pé kí n ọwọ́ tàwa ẹsẹ̀ ìyàwó kò ti mọ̀ pé transfer market jẹ́ pé kí ni káràkátà gbá bọ́ọ̀lù jẹ́ pé ẹ̀wẹ̀ ní pẹ́ tán mọ́ torí pé ó bá ti di ọjọ́ kìíní bákan náà ìyẹn ní oṣù tó ń bọ̀ lọ́nà transfer rumours tó jẹ́ pé ẹ̀wẹ̀ ó dẹ̀ máa tán jẹ́ pé kí ni ọwọ́ tàwa ikọ̀ ti Chelsea lọ́hùn wọ́n ní jẹ́ ń gbọ́ òní gan jẹ́ pé kí ni òní wọ́n ti lẹ́ pé wọ́n dẹ̀ máa submit offer mi pè Fofana àti ikọ̀ sí Leicester ló jẹ́ pé kí ni ọwọ́ tàwa bákan náà àdéhùn mi tó jẹ́ pé ẹ̀wẹ̀ á dẹ̀ máa lọ bí €75 million ìrètí wà pé lónìí ikọ̀ ti Chelsea wọ́n dẹ̀ máa tẹ́lẹ̀ pé ikọ̀ Leicester ẹ dákun ẹ jọ̀ọ́ Wesley Fofana àfẹ́ àtọ́jú pé kí ni àwọn fẹ́ rà á ẹ̀rọ kò mọ̀kọ́ ọmọkùnrin fúnra ẹ̀ Fofana ó ní ṣẹ̀ ń gbọ́ ikọ̀ ti Chelsea gan tó jẹ́ pé kí ni ọwọ́ tàwa ẹsẹ̀ ibẹ̀ gan bákan náà lòun dẹ̀ fẹ́ torí pé kí ni gbogbo àlá wọn tó jẹ́ pé kí ni tóun bá ti sùn báyìí lòun dẹ̀ máa ń lá gbogbo ti Chelsea Fofana tó jẹ́ pé kí ni ọwọ́ tàwa ẹsẹ̀ ikọ̀ ti Leicester gan jẹ́ pé kí ni olùkọ́ni wọn ó ní jẹ́ ń gbọ́ ọmọdékùnrin jẹ́ pé kí ni àwọn fẹ́ pé àwọn ò fẹ́ kó kò tún ní kọ́ ti Leicester lọ́hùn ó wá ní àmọ́ tó bá ti jẹ́ pé ó dẹ̀ máa kú òbákan náà pé owó ńlá báyìí ó ní kọ́ Leicester tó jẹ́ pé ẹ̀wẹ̀ ní ikọ̀ tó bá yẹ kó fẹ́ rà kú òǹbẹ̀ ni wọ́n dẹ̀ máa fi rà ọwọ́ tàbí ẹ kú mọ̀ pé jẹ́ ó sì gan bákan náà wọ́n ti ká mọ̀ pé ṣálóbà ò ní gbèsè ọwọ́ táwa yìí àwọn dẹ̀ fẹ́ lónìí ẹ̀kú ńbẹ̀ ṣiṣẹ́ pé kí n ikọ̀ ti AC Milan Leipzig àti ikọ̀ ti Inter lọ́hùn ni wọ́n ti dúró pé ẹ̀bù ṣálóbà àwọn fẹ́ lónìí ẹ̀ àmọ́ ṣiṣẹ́ pé kí n ọwọ́ táwa ẹsẹ̀ kó tó lè kú ńbẹ̀ ikọ̀ ti Chelsea wọ́n máa rí pé Fofana wípé àwọn wípé àdéhùn yẹn àwọn ti rà á torí pé ẹ̀wẹ̀ tí wọ́n bá rà á ẹ̀bù ṣálóbà ò ní gbèsè kò lè kú ńbẹ̀ ọwọ́ táwa ní ṣiṣẹ́ pé kí n ó dẹ̀ ṣe wà ńlẹ̀ sí nínú ikọ̀ ti Chelsea àti kà á fúnra wa bákan náà wẹ̀ ṣiṣẹ́ pé kí n Nottingham Forest ni wọ́n ti kéde pé Nwan Ijo tó jẹ́ pé ọmọkùnrin bákan náà
ọwọ́ táwa ẹsẹ̀ Nottingham Forest wọ́n ti kéde pé kí wọ́n ijó àti ní kọ́tí òdòsì lọ́rùn tó jẹ́ pé ẹ̀wẹ̀ gbogbo àdéhùn yẹn wọ́n ti rà á tó jẹ́ pé kí ọwọ́ táwa ẹ̀ wọ́n wá níṣẹ́ ń gbọ́ ní sáà ìbákan náà inú kọ́tí tó jẹ́ pé kí òun ni fẹ́ pọ̀ sí lọ́rùn ibẹ̀ gan bákan náà ló jẹ́ pé ẹ̀wẹ̀ ó máa wà torí pé àdéhùn lóòrùn láti bẹ̀yẹn lọ́rùn àádẹ́bá lọ bẹ̀ wípé tó bá ti wá di sọ́mà tó ń bọ̀ lọ́rùn ọwọ́ kan náà ó ní àwọn ijó tó jẹ́ pé àádẹ́ máa bọ̀ wá sínú kọ́tí Nottingham Forest làápá àti bẹ̀yẹn bákan náà torí pé kí ọwọ́ táwa ẹ̀ tó jẹ́ agent CR7 lọ́rùn ìyẹn Ronaldo tó jẹ́ pé kí George Mendes ní dáǹgbọ́ ni pé àtòun àti kọ́tí Napoli wípé sẹ̀ ó ti láwọn sọ̀rọ̀ pé ẹ̀yin dákun ẹjọ́ Ronaldo ìbákan náà jẹ́ pé kí ni ẹ̀rọ kò mọ̀ pé ikọ̀ ti máa yù Champions League oníṣẹ́ ń gbọ́ wọn jẹ́ pé kí ni ní sáà táwa wọn ní play ń bẹ̀ ó wá ní àmọ́ tó jẹ́ pé ọmọdékùnrin fúnra ẹ̀ Ronaldo ni ó dẹ̀ ti ń sọ fún wọn pé ní sáà táwa UEFA Champions League òun fẹ́ play ẹ̀ ní pé fún ìdí èyí ikọ̀ ti Napoli ibi kan wọ́n rà kú òun bẹ́ẹ̀ àmọ́ tó jẹ́ pé kí ni ikọ̀ Napoli lọ́rùn ní tá à ń gbọ́ ni pé wọ́n ní jẹ́ ń gbọ́ o wọ́n bá tọ́ ẹ pé kí ni wọ́n bá tọ́ ẹ pé tó jẹ́ pé kí ni Napoli lọ́rùn wọ́n bá dẹ̀kọ̀ ara tó jẹ́ pé Ronaldo wọ́n rà bákan náà yẹn kúrò ń bẹ̀ wọ́n ní pẹ́wẹ̀ ó dẹ̀ máa fa kùdé fún Victor Osimhen lọ́rùn á fa akùdé fún torí pẹ́wẹ̀ fún ìdí èyí kò jọ bí ẹni pé ikọ̀ Napoli ní pèsè wọ́n dẹ̀ fún ní ìdáhùn rẹ̀ pé Ronaldo sẹ̀ ní pé àwọn létí pé àwọn máa torí pé kí ọwọ́ táwa ẹ̀ wọ́n ní pé kì í ṣe ẹrù àwọn kódà gẹ̀wẹ̀ ikọ̀ Marseille lọ́rùn wọ́n ní sẹ̀ ń gbọ́ o ìròyìn náà gbé kiri pé Ronaldo nígbà àwọn fẹ́ rà á ní pèsè ikọ̀ ti Marseille ibi kò tiẹ̀ sínú èròǹgbà wọn pé Ronaldo nígbà àwọn tiẹ̀ fẹ́ ti pé torí pé kí ni irin tó wà nílẹ̀ fáwọn làápá ti bẹ̀rẹ̀ lọ́rùn wọ́n ní pé ó tó pín pé Ronaldo wọ́n nípa àwọn ò fẹ́ anyway torí pé kí ni tó jẹ́ pé ẹ̀wẹ̀ ọwọ́ tayọ̀ bákan náà ní tá a gbọ́ ni pé ní òní gan tó jẹ́ pé kí ni ikọ̀ ti Barca lọ́hùn ni wọ́n dẹ̀ máa fi ó jẹ́ pé ẹ̀rọ kùnà pé Jules Koundé tẹ́ bí kí n ìgbà tí wọ́n ti rà á sínú ikọ̀ Barca lọ́hùn kò tí ì play fún wọn ní La Liga tẹ́ bí kí n ìrètí wà pé òní oníkọ̀ tí Barca bákan náà wọ́n dẹ̀ máa fi orúkọ ẹ̀ sílẹ̀ pé Jules Koundé ọwọ́ táwa ẹ̀ ní kó ti lè pé torí pé kí n òní ìgan bákan náà ní ta gbọ́ ni pé wọ́n dẹ̀ máa rẹ́gísítà ẹ̀ yẹn fún kọ̀ tí báyìí tó ní pé àwọn àjọ La Liga lọ́hùn wọ́n ti sọ fún wọn pé ẹ lè fi orúkọ ẹ̀ sílẹ̀ 081-8777-5777 081-8777-5777 eba gbogbo ti Chelsea gbogbo ti Barcelona kíkún ọwọ́ táwa ikọ̀ ti Barca nísà tó ń bọ̀ lọ́nà àbí ẹ̀wẹ̀ nísà táwa ìjọba pé kí n Champions League ń bẹ̀ àtẹ̀yìn àti ikọ̀ ti Bayern ṣé kìí ṣe pé ẹ ti rántí àbí 081-8777-5777. Ẹ káàárọ̀ sir. Yes sir. Ọmọ kan lẹ́yìn sir. Ọmọ kan ti máa yàn jẹ́ káwọn wọ́n ní pé Champions League kì í ṣẹ́rù yín òní ọjà Lámísì yín wọ́n máa bá yín ṣe draw ẹ̀ ẹ máa mọ àwọn tí mo tẹ́ kí ẹjọ́ abára yín fà ń bẹ̀. Ẹ ti gbà fọ́lọ́run. Ó dáa náà wọ́n ní pé àwọn náà pé àwọn gan ti gbà fọ́lọ́run ẹ̀rọ ẹ̀ káàárọ̀ o. Ẹ̀ka ẹ̀lú ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà. Yes sà ń pẹ́ ní sà orúkọ. Kílẹ̀ pé ọmọ kan lẹ́yìn sà. Ọmọ kan Barca ẹ jẹ́ ká wò ikọ̀ Barca àti ikọ̀ Bayern Munich ní sáà táwọn Champions League
ṣé kìí ṣe pé bóyá torí wọ́n ti ń kilẹ̀ mọ́ yín pé ẹ máa bọ̀ wá. wọ́n máa jẹ́ ni oúnjẹ wọn ní àbí wọ́n á padà jẹ́ last náà ni. nǹkan ti orin ti yí padà. ní òtítí pé kí n ọ̀la tẹ́ pé tó bá ti ọ̀la bákan náà 3pm lọ́rùn. Southampton máa wà nílẹ̀ ikọ̀ Man U á lọ máa ká àwọn mọ́lé ìyẹn ní kí n aago 12 àbọ̀sọ̀la. ọ̀la ìbákan náà láago 7 ọ̀sán. ikọ̀ Brentford àti ikọ̀ ti Everton á jọ àmú ìkọ́lẹ̀ fúnra wọn. Brighton máa wà nílẹ̀ ikọ̀ ti Leeds á lọ máa ká àwọn mọ́lé. ikọ̀ ti Chelsea àtàwọn àti ikọ̀ ti Leicester á jọ bára wọn fà á. àkọ́nú ẹ̀wẹ̀ Liverpool àti Bournemouth á jọ àmú ìkọ́lẹ̀ fúnra wọn. ikọ̀ ti Arsenal àtàwọn àti ikọ̀ ti Fulham láago márùn-ún àbọ̀rọ̀ lẹ̀. ó jẹ́ pé kí n bó ṣe wà ń bẹ̀ sí ló ní pépèpé làápá àti ìbàdí ní àárọ̀ ni ẹ̀yìn tiwa ó jẹ́ pé kí n àti jẹ́ kẹ́ ẹ mọ̀ ń bẹ̀ ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ ẹ bá jẹ́ ẹ̀kọ́ àìbínú ọwọ́ tẹ àbákọ́nà lẹ́yìn ètò ẹ lè pe nọ́mbà tèmi 081 61 16 8436 081 61 16 8436 lórí Twitter tàbí Facebook @olasport01 àwọn @olasport olú ọmọ sport ó dágbére fún àpé bye for now ó dàbọ̀. Al-Burhan lètò tuntun tí ó máa ṣàlàyé bí a ṣe lè fi Al-Quran ṣòdiwọ̀n ìgbésí ayé wa tí gbogbo nǹkan sì wà nírọ̀rùn. Ẹ máa pàdé àwọn atọ́kùn ètò Malam Abdulwaheed Ọlálékan Badmas àti Malam Nurain Akorede lórí ẹ̀rọ OSBC 104.5 FM bẹ̀rẹ̀ látàgò 11 ààbọ̀ òwúrọ̀ títí dàgò 12 ọ̀sán. Ọ̀mọ̀wé Sẹ́nitọ́ Surajudeen Ajibola Bashiru lónígbọ̀wẹ́ Jazakallahu khairal jaza. Assalamu alaikum gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ jákèjádò àgbáńláyé ẹ̀kú àmójúbà ètò ńlá kẹ̀kẹ́ lórí ìkànnì ilé àwí lókè Ìbàdàn lóṣogbo Al-Hidayah lórúkọ ètò ọ̀hún jẹ́ láàrin aago 3 kọjá ìṣẹ́jú 15 sí aago 4 àbọ̀ ní gbogbo ọjọ́ Friday lẹ́tọ́ náà yóò máa gorí agbágbé níbẹ̀ lẹ́yìn tí máa gbọ́ ọ̀kan òjọ̀kan ìmọ̀ràn ìlànà ìṣítí lórí báwo ṣe tẹ̀síwájú nẹ́ẹ̀sì Islam tá a gbé dání àgbékalẹ̀ ètò yìí ní ìrántí màmá wa Alhaja Mariam Abẹ́kẹ́ Bọ́lá Títú Abdulkareem màmá papòdà ní ọjọ́ 9 oṣù 9 ọdún 2021 tá a wá lọ nígbàwó ètò ọmọ màmá Dr. Engineer MKO láti ìlú Àbújá ètò Al-Hidayah ní gbogbo ọjọ́ Friday láago 3 kọjá ìṣẹ́jú 15 sí aago 4 àbọ̀ ọ̀sán ní gbogbo ọjọ́ Jímọ̀ àwùjọ gbọ́ ni ẹ ò gbọ́dọ̀ mí ṣe máa ṣẹlẹ̀. Muhammadur Rasul. aláṣọ ló lògùn alápàtà ló lọ́bẹ̀ ìdíhùn ló ní jù ológun làgbà omi. rédíò Òṣùpá lọ́ba ìràwọ̀. You want to know why Fanta goes really great with snacks? Because just like Fanta, snacking is colorful. You don't need to follow any rules to snack. No glasses or cutlery or even a table. You can snack absolutely anywhere. Snacking is comfy and playful. Snacking is a tasty treat. Just like Fanta. So make snacking colorful and snack with Fanta.
ṣùgbọ́n kí o yege ní ọ̀nà àrà ohun ìyàlẹ́nu lè ṣẹlẹ̀ sí ọ ní FIFA World Cup ní Qatar pẹ̀lú Coca-Cola. Ra èyíkéyìí nínú ọjà Coca-Cola tó ní ìdérí funfun yẹ kóòdù abẹ́ ìdérí náà wò kí o tẹ *8014*1 code hash. Ó lè jẹ̀bùn ìrìn àjò ọ̀fẹ́ lọ́wọ́ FIFA World Cup ní Qatar. Ẹ̀bùn owó orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀fẹ́ tí ó ju 50 mílíọ̀nù náírà náà wà láti jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àdéhùn àtìlànà òfin bẹ̀rù. Coca-Cola òṣìṣẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ti FIFA World Cup FCCPC ló fòǹtẹ̀lù polongo yìí. For the best in news, sports, music, documentaries, news analysis, and lots more, tune to OSBC Radio 104.5 FM. Grammar, I love to sing and share the beauty of English. Grammar, subject, verb and object, a sentence becomes perfect. Hello, welcome to Speak Right. I am your communicative language coach, Komaruddin Solahuddin. In my few episodes of this program, in some weeks back, we talked about the issue of voice in language, the passive voice, the active voice. Also, we have discussed the issue of transitive and intransitive verb in the past. Within these episodes, it is discovered that there is a connection between the topic transitive and intransitive verbs and voice in language. Because of that, I am going to revisit those two issues together in this single episode. Hence, I will be looking at transitive verbs and intransitive verbs. What are the basic differences between them, especially for elementary language speakers or users of English language? Like I usually emphasize, no matter how complicated, complex, or technical an issue is, I always try to make it as simple as possible, because everybody who listens to the program must take something away from it, whoever they are and whatever level they are in the language. My pride, good English, good future, flawless English speaking style. You will remember that when I discussed voice, I said there are two basic voices. We have the active voice and the passive voice. In the active voice, the sentence is in the normal order structure of a sentence. Like, I play football, or the children played football. But when the sentence
becomes a passive voice, it has a kind of inverted order of the elements or components of the sentence, such that the subject of the verb is not mentioned for several reasons that we have explained before. For instance, when I say football was played, we are silent on who played football. Now, we now have to look at it that in some cases, or in all the cases, it is clear that intransitive verbs cannot be inverted in such a way that the sentence will become passive. For instance, if I say it rains, I walked to the school, such a sentence cannot be converted to passive voice. So because of that, I have some important things that I want to discuss today to make you identify the difference between the transitive and intransitive verbs, one of which I've explained. Then, what do we mean when we say a verb is transitive? We have said that earlier, that a verb that attracts an object. That is, when you use the verb, it raises the question what if you have not added the object. If I say I eat, the question what is there. That is, eat what? Then I can say I eat food. Is that clear? So, this is an example of what we mean. But the same verb that is transitive in an occasion can also be intransitive in another occasion when the object is not added. So there are some verbs that can function both as transitive and intransitive. Even the case of eat that I just used. I say, I have eaten. I have eaten. The sense is complete even without the object, that is what I actually ate. So it means that eat as a verb can either be transitive or intransitive depending on usage. Other verbs that can function in that sense is the verb cook, read, drive, and other examples like that. But there are some verbs that are basically intransitive. They are basically intransitive. They don't require any object in any case. And one set of those kind of verbs that is clear is the family be, the verb be. I've treated the family be on this program before. I said there are 8. Remember, there are 8. So I will not be delving into that. The verb be don't usually require object. They normally take a complement. Also, there are some other verbs that are basically intransitive, like run, rain, die, laugh, smile, walk, sit, and other verbs like that. All these verbs are basically intransitive because they don't require an object. That is some noun or a particular noun that receives the action. If I say I sit, you cannot say sit what. If I say I walk, you cannot say walk what. So if I say the man has died, you cannot say died what. So these are examples of purely intransitive verbs. Now, before I go, I will give you some basic differences between transitive and intransitive verbs. I love to sing and share the beauty of English grammar. I love to sing and share the beauty of English. Welcome back.
first difference between a transitive and intransitive verb is that a transitive verb takes an object to receive the action, while an intransitive verb does not require an object. I've given examples of this earlier on the program. The second difference is that a transitive verb can also indicate action through an indirect object. Oh, maybe on some other episode of this program, I will treat the idea or concept of direct and indirect object. So this is also an area that I have to explain on this program, and I'll take my time to do that. But I'll just mention it because if I go into it today, it will make me to digress from the main issue on the program. So a transitive verb rather can indicate action through indirect object. Let me give you an example. If I say that my friends sent me a gift, my friend sent me a gift. In that sentence, the direct object there is the verb, is the noun gift, because that is what is sent. But the indirect object is me, to whom the gift is sent. Okay, so a transitive verb can indicate action through an indirect object. So that is the second difference between transitive and